babalola alagbara lọlọrun akade lede alagbara lọlọrun awọn apostle yo se bo ti se ni dani o lani. Christ Apostolic Church for All Nations Worldwide, CACFN Roswell Assembly, present a night of wonders. That's the faith of our father. Igbagba awon baba wa, o ti ya o, e ja kora po gbadura. Na be gbe awon baba wa, ninu rin ajo igbagbo yi, awon baba wa bi woli Joseph Ayodele Babalola, woli Samson Akande baba bi e lori ogede, ati opo awon eni ifaraji ninu emi, ta ti ma kepe Olorun awon baba wa yi, la sale iyanu night of wonders. So ma waye ni 760 Old Roswell Road, Roswell, Georgia 30076 America lọjọ kọkọ dilogun oṣu kẹrin ọdun 2019 19th of April 2019 laago mọkànlá alẹ sí aago kan òru lábẹ iṣẹ ìránṣẹ bàbá àti màmá pastor alẹjẹ evangelist old ọlọba tí wọn jẹ olùgbàlejò àgbà àwọn ìránṣẹ ọlọrun tọlọrun àtọwọ àwọn tíṣẹ ìyanu rẹ o pastor Oyewande Babafẹmi láti Nàìjíríà pastor Ladele Pokuola láti North Carolina àti prophet Dr. Kayode Adébíyí tí gbogbo èèyàn mọ̀ sí prophet KK àti ọ̀pọ̀ ìránṣẹ ọlọrun míì tí wọn wà níkàlẹ̀ tí wọn ò jọ ṣiṣẹ́ olúwa evangelist Akinwumi Abiodun Ọdájọbí Abiye lẹni tọ́lọ́run fìran yìíràn àwọn náà ni ó sì tún máa gbà wá lálejò fẹ́kunrẹ́ àlàyé ẹ̀pàgò yìí 404-906-5199 tàbí 404-512-2959 Jésù ń retí rẹ̀ ẹ jẹ́ tó gbàdúrà nínú gbàgbọ́ àwọn bàbá wa. Ṣé bó ti ń ṣe ni láàrin o láàrin wa. Akoko idupe ajodun itewogba first adoption anniversary ti jojaji over jireo mount of salvation kerubu ati serafu agbo jesu houston texas ti bale sori apata christi bayi o ti akori re je papa oko tutu psalm 23 verse 1 ajodun yi ku fun eto isin to ni mi si olorun ninu to bere pelu isoje agbayanu oru ojo kan to ni ina emi mo to buruko tu jai paga ogun ase ide aja ori esu afoka sibe prophetess ope adewunmi ati mama wa senior prophetess àrin ọlá ọjà jóni wọn yóò fojú ogun ayé rẹ rí mọ bó. Ní ọjọ́ Friday April 26 ní agogo mẹ́sàn-án alẹ́ títí di àárọ̀ kẹlẹlẹ ìsìn ìdúpẹ́ àkọ́kọ́ ọjọ́dún tẹ́wọ́gbà ní ọjọ́ Sunday April 28 ní 2019 ní agogo méjìlá ọ̀sán nílé ìjọsìn wa number 11965 Bisonet Street Houston Texas 77099 Suit 203 USA alága obìnrin senior prophetess Ọmọbọ́lánlé Pankọ́lé Ìyáìwé alága ọkùnrin apostle Ọlálékan Gidado oníwàásù ni bàbá wa nínú olúwa senior superintendent apostle Francis Okiria chairman USA and Canada sub conference mama wa nínú olúwa ẹni tí olúwa pè tí olúwa yàn tí olúwa ṣẹlẹgo the spiritual mother and founder of Jaji Overjire Mount of Salvation Kerubu àti Serafu Agbọ́ Jésù Houston Texas USA senior prophetess Arinola Ojajuni Rama lolugbalejo Jésù lolúwa. Moment
Kama jashi yo, kama jekwa. Tori mo aje, tori mo aje. Ba ni u ba ba je tan a wa saya. Boro ti rire ni loro omo niyan. Mario, nibe ni aba mi dada Ekiti ke gbajumo. E ka bo sori eto Ekitikete ni toni latukan ni Joksibi FM Radio. Houston, Texas, ibe la mu kale si lorilede America ibe lati dabedun. Kairo bi owe, igeje agbaye kan bo ani kete, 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 kete. Ba se sere lo Leo kan ni Joksibi FM Radio. Neje Josh Segun ni neje Josh Segun ba ti dera ise le yi every Tuesday ni Laugo meji osan ti Houston ni be Aogo ke ba bo si lodo rin ba mi o ko ba mi se ose le kan na ilu aise libo marin la agaga lodore alebati ale ide ko ba mo ba ko pa ko ba mo ba ko bu lese abi kede yi aiwe kagoyanju agbeyanju ti akegegege ayanyanyanya omo olumarin kan ti ta eje sile ni bon ba ti dibo won eje olorun e ma ejere o lo je re ti akadibo ba le Ekiti gbajumo ye Ekiti kete ale oni to ayato be ni ti daji gan e se ko ijero aye ni adupe l'Olorun Eledumare oba lagbara kede Ekiti kete ni kede alajo gbara po kai lori eto ilo ni inu medun ora meja Bele, Oshora oni lagba, Bele o, ori onle alakan, oju alakan mon shori, jabo njasi, ja ka tubo Oshora, ka Oshora, lori oro ya, ka Oshora. Olorun ti wa democracy ka mo mo orare ka mo mo faya. Ka mama orale aka mama pon yele yele bale kare bame abame dada re ni o blessed memory chief doctor elemure oguyemi ni eyan re ni laye ogbe ni isi oko nirepe baba won fe gba mo ekiti fi sile yo pare lai lai bale ori ke ba ti se egbogo egbogo awo pele e faya awo ihu e faya ugba ho e fo bale ojire aye lu ojire alibi a ma lo gbo lerun aba mi dada ni bale kabo sori eto Ekitikete toni local ni Joksibi FM Radio Houston, Texas ebe la mu kale sika lorilede America bi la te dabe dun kairo bowe kikete agbaye kan de gbo ani kitikitikiti adupe l'Olorun Eledumare oba alagbara ibo Olorun olojo oni ariro ala to farati bi oke oba kejoba lo ojiji firi ajibojo kuda oba kipere ifuni adupe l'Olorun Eledumare oba re oba ki tu mu alo ni jejo ki mu apada sori eto yi loni adupe idabo wiri mi ni jejo ni oga
okay jari ton e so yan parile ana idabo yo ori tin yo ba se ekiti mari ni mele fi se oni loloko ojoka oloko ojoka were were ba le tu yi ni etera e lo mori oye mi dada modiro re iyemi taiwo ifesan ya ka bo sori eto ikitikete to ni abami dada oluwole akingbohun ka bo lori eto yi olari waju oluwa seun mori oni be ka bo sori eto ohun oyin lola aramide utman ka bo sori eto mi oyemi dupe akokia welcome to this program o eno medun ara mi ya o mo kin ka bo sori eto ikitikete mori oni be ne baba lola jon ka bo lori eto ni o ba se ko yori e ba re abai o te ga o te letike ara ti de rogba lo de bayi ba yoruba o de easy oro odo lati ko ama o se ase ko lerojo beta e ba o ti gba adogbosi e la se mura bale ka e ka ruko olumorin bayi mori oni be ni jare ba bi dada matthew osanjo mori oni be ni osanjo oluwa tayo ba mi dele mori oni be ni femi yusuf in kabo sori eto mi ekiti gbajumo iku eto itore olorun ni jitu re adogbe e ka bo sori eto mori ledi ora mi ya be ni oniyan laso mi alaji atoba tele mori ni be ni seun ka bo sori eto ohun bi se ole ba ni mi ri lolokan idan iye mi dada yetunde adesina e ka bo sori eto mi ni toni ekitikete ni ogbode adogbe lolorun iledumare iba olorun iba oniyan iba okunrin iba aborin o iba olule iba lejo eyan iba eyan ladilade iba eyan loye ko omode ba ti jubagba ero ko dale bale mari oni be ni igbereje po music mari o ventures in kabo sori eto won atoni steven mari oni be ni toni odun ayo in kabo sori eto hun aduke akimoladun mari yemi dada in kabo luwa tope obadu mari ni be ni kabo sori eto hun tope rotimi Ibrahim Bello mori ni be ni gbemi Rebecca in kabo sori eto ikitikete o ka ni joke bi fm radio re ba ti se ni de Josegun laago meji ti o sire ikitikete ni eto re aleso Mario ni be ni na in kabo sori eto Alhaji Razak Adekunle mori ni be ni Ogun bi Maria kabo sori eto ikiteke Francis to lofari kabo sori eto hun arakunrin omo tayo omo ajidaun TV tika omo olijero abeni bembo mari oni be ni eto odo mo be mo si oni be ni edo ni de re butu ni Felix Akinyemi kabo sori eto hun arakore o ma jidahun mi ri oninu mi ti ri alibe ni o ama ayekade leyin osireji leyin isini lagbara iledumare mari oni be ni yemi dada bose olutoye yin ogun o eare o yemi dada sala ni se ere yan je ni be ni yemi modupe justina ogun koya ka bo sori eto hun yemi bose olutoye ya kweto olohun iseto re isere ki darapo ma ni be ni asi se ni lodo re amo esi soselu ba ko pa mo lodo re adupe lo olohun iledumare oba lagbara nka bo sori eto hun eto kikitikete leyi oruko temi omo bolaji omo akola wole ni emi lo mo elere fifun lasake fun boken opa gbosowa ebo omo so orokun koju se ma gbosara nadunadu omo olodijero abeni memu omo okini kan dani kan si baba kile nikan le se omo ara oyibo dalokun ejori e o lo eya re labuja ya ni je o ya ule obe labuja osere yemi yetunde adesina ori oni be ni ka bo e mo ku eto eto re are ni olorun eje ranti yo kidibo won ole o eti adua e gbare ni o idabo edede na ba se gbadua ona na la gbadua won rare a ya ka dibo ona ka jere ibo tori ba la se wa si gbere si a se gba nkara mo bayi eyan ba mu ku a lo ne abai dibo un o la e gba lo re tori ko ba mo isiko akọ mo gba to re a
bẹ́ẹ̀ni ìjà lọ lórí àkọ́kọ́ abala àkọ́kọ́ rẹ̀ lórí ètò yìí ò lápè lábala ọ̀rọ̀ ìyànjú ọ̀rọ̀ ìyànjú rẹ̀ lè yíká múgbára rẹ̀ ló yànjú lórí ètò ọ̀hún àdúpẹ́ ìkábọ̀ sórí ètò ọ̀hún dáadáa ọ̀rọ̀ ìyànjú rẹ̀ tò ní kàyé wí kàyé múgbára rẹ̀ sọ̀rọ̀ ìjẹ́jọ́ àwọn ni a bá ṣe lóore kẹ̀ tó pẹ́ ọ̀dọ̀ akọ́nìyàn kẹ́ mọ pẹ́ o àmọ́ nítòní ìjà àjọ wí síra náà wé owó ọkọ̀ ọlọ́run bá mú ire sọ́dọ̀ rẹ ṣé kọ́ mójú kò níbẹ̀ o má tẹ̀bà tí ní gbogbo ògbà ló gbà mọ́rin ọ̀nì ọ̀nìyàn mọ́ kàn sí ọ̀nì ọ̀nìyàn máa yé lé òun lọ lọ́hùn mú ire ọ̀nìyàn sọ́dọ̀ rẹ ló gbà mọ́rin òun la ṣe wáyọ̀ lọ́nì kejì ẹ̀sìnbó rẹ ṣe é yà kò rẹ́ ẹ jà ẹ̀sìnbó ojúlùmọ́ ṣe é yà kì í ẹ̀ ta síra rí àmọ́ lẹ́rẹ̀ kọ̀ọ̀kan kájọ ẹ mọ̀ wé bá ti rè ké rí ọ̀kọ̀ọ̀kan nínà láàjọ rè kọ́lọ́n bá ti mú àtira ìjájọ mọ̀ kájọ mọ̀ yìí ọ̀ra ọ̀nì ọlọ́run bá mú ire sọ́dọ̀ rẹ̀ kí ṣé kí mójú kò níbẹ̀ ọlọ́run kí mú ire nì kí mú sọ́dọ̀ rẹ ọmọ ọmọ kì í sí mú sọ́dọ̀ rẹ torí wọ́n fẹ́ kọ́ ẹjọ́ wọlé èso ilé ọ̀hún kọ́ ni kò rí kàn kọ́ bá mọ́ ṣe èèmú sọ́dọ̀ olùmọ́rìn kọ́ bá ṣe àǹfààní ni ìbùkún ni lọ́dọ̀ rẹ torí ọ ní bá so ire kò ní òun náà orí tẹ̀ ẹ́ bọ̀ ọlọ́run dèé ṣe bí ìwọ ọlọ́run bá mú ire sọ́dọ̀ rẹ kọ́ rántí kọ́ yọ̀ ṣe kọ́ gbìyànjú kọ́ ṣe kọ́ ní ọ ìṣe ire kò ní kọ́kàn ti ṣẹ̀ ọ́ tẹ́lẹ̀ má mú ojú ẹ̀ nì kọ́ mú sọ ire rẹ kọ́ sọ sórí àjà àmọ́ kọ́ gbé ire ọkọ́ gbé lékè kọ́ gbé dọ̀la kọ́ wọ́ ọdíjọ́ kí bá tó apologize ọdíjọ́ kí bá tọrọ àforíjì lọ́rẹ̀ kọ́ sí yọ̀ṣọ́ ire nìkó kọ́ lọ́run bá mú ọ sáàyè ibi kò retí tọ́ sí ọ láti ṣe ṣé ẹ lọ́ra ẹ̀yẹ abẹ́yàn kà á dìbò òun iná kà á mọ ewé báyìí náà wé ìbọn lọ sí ni ọlọ́run mú ire ìyá kà á dìbò wọ́n kà á dìbò kọ́ ni ó mú ire ni ó mú sọ́dọ̀ nìyẹn kàn ṣé kò wà kí àná ká retí yẹn wí wé lóògbé lágbájá níbẹ̀ òun báyìí ni ṣe lóògbé tàmẹ̀dù níbẹ̀ òun báyìí ni ṣe lóògbé làkàṣègbè níbẹ̀ òun báyìí ni ṣe olùmọ́rin níbẹ̀ báyìí náà kì í ti retí àti tún padà lọ lóògbé bá yá àmọ́ tolúwa làṣẹ ọlọ́run náà lọ nìyẹn dé ọlọ́run náà ọ̀nìyàn ní ẹran sí nìyàn kọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ ire ọni ọlọ́run bá rán sí ọ ẹ bá ṣe ọ lóore ìwọ náà mọ́ lóore àmọ́ ìwọkọ̀ ọlọ́run bá mú ire sọ́dọ̀ rẹ ṣé kò ní ọni ọba ṣo ire kò ní náà yàtọ̀ sí ká ẹ dúpẹ́ lọ́rẹ̀ èdùmàrè gan tó ẹ dúpẹ́ lọ́rẹ̀ òun mú ire sọ́dọ̀ rẹ wọ́ọ̀dì ṣe kọ́ bá mọ́ ṣe ọmọ olùmọ́rin ẹ ṣe o kódà jésù kristi gan ló gbé ayé gan òun gan náà wí kẹ́yìn ọmọ ènìyàn kẹ́yìn bá kọ̀ kẹ́yìn bá mọ̀ yẹn ọ̀kúta èdìdé ẹ̀yìn èyí yàn igi kọ̀ yóò nínú igbó hàn ní kí mú yin olódùmarè ké mi sọ́tún ké mi sósì ké mi sọ́tún ké mi sósì ké mi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ èyí yin ọlọ́run ni báàná lọ̀rọ̀ ya ènìyàn dè ṣe rí àmọ́ òun kọ́ ọlọ́run bá ṣe mọ́rù àṣìṣe ríà kì í tì bójú yóò lẹ̀ kí ṣẹ̀ inú ríà kì í mú ire kò wá kì í ṣe á lóore kì í ṣà inú ríà ẹ̀sùn jìyà náà yọ ṣe bá kọ́ ọmọ olùmọ́rìn ọ̀pọ̀lọpọ̀ báyìí kọ́ ọlọ́run bá mú ire sọ́dọ̀ rẹ̀ báyìí wíkẹ́ ṣe kọ́ ọmọ olùmọ́rìn báyìí ní ẹ̀ẹ́kájọ́ kẹ́ẹ̀kájọ́ ẹ̀ ní ẹ̀ẹ́kàṣẹ̀ṣẹ̀ ẹ wé lẹ́gbẹ̀ẹ́ lágbájá ṣe kíní òun báyìí ni ṣe lóògbé tàmẹ̀dú ṣe kíní òun báyìí ni ṣe ọmọ tí ń bí ọmọ mi níjẹta ọbọ ọmọ mi wí lánàá ọ̀nà ọmọ mi níjẹta ọ̀nà ọmọ mi lánàá àbó òun náà padì rẹ níbi báyìí náà èso ireko má mọ ẹni ṣe kọ́lọ́ bá ti mú ọ sí bọ́tí yọ ṣo ireko ni ṣé lásìkò ké ní gbígbóná fẹlifẹli nìyẹn kọ́ ṣe kẹ yọ níyì gbogbo ẹ lọ́lọ́run ebojú olè kí egbò orí tẹ náà lè ṣe kó ọ ẹnu tẹ náà ọlọ́run ẹgbà ṣe pété àdúrà wọ náà gbà ikọ̀ ọlọ́run náà ebojú olè ebojú olè ohun ọ̀ ìbéèrè nìyẹn èdè mútẹ̀ kó ọ àwọn oríire lóríire wọ́ ẹ̀tọ́ kọ́ ọmọ wí torí wọ́n nìkan wé ṣo ire kó ọwọ́ náà èṣe tẹ̀ kó ọlọ́run ìṣe bá lọ́rọ̀ rẹ̀ à torí orí mélòó la fẹ́ ṣe fọ́lọ́run jùwé ká yín kọlọ́run bá wé ore tí a kì í lọ́dọ̀ rẹ̀ ore kì í jọ́jọ́ tí a ti ṣe kóhun mú èso ore tí a kò wá ìjọ wo la mọ̀ káyé tó ore tí a ṣíṣe lọ́dọ̀ ọlọ́run àmọ́ ọlọ́run torí ti bá kì í ṣe tẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run elédùmarè ó bá ti wé ore tọ́ ore tọ́ rẹ̀ nì
ore kan ori kan ore ni ko lo ni kaluku se gbadura kan lo mo jo ire ti a ke fa seyin ke olohun ke tete so ire ti a kwa lajireko bo olori ni na gba okore won bo gbo niyan gbadura ni ke je tebi ko mi reti re o Jesu o ba se wole da mi mo yin mi nu se wu ke ye mi ko mi ni reti re o Jesu ba ni igbagbo re Jesu ni romo eyi igbagbo ti a ba romo eje ana igbaladua ko lo ile mari ke so re ti a kuwa ama imo ja gbagbe wa gan ti ka na lo se lati se a lo se ati se nitori ore olohun ba mu sodo ti a ja se ba ti se ke mo ni kere mi to ja se olumorin yan abaye ke yo mu te ki yo mu tore ewe kon ba mu tore okan si ekunku ama jo mo we ko ba tore ohun lugba morin na ko ni te na lajire ko e yo si olo angeli ki pe ore lugbe ba re bo wo na se sore ore te olo lajire ko edabo ni olohun ba mo ire sodo re ke mo mu sire gun ko ba de ti sore otan ko yinna ko ba fagbo figun ko fi le tokun tokun ni ma sore otan ko te bati abi ko we lagbaja dope ore ana lo re ko ti kesi ko pe e pada we ora we ko iya na e jowo na lati ko tori oko se gbagbo se dupe fo pe sile sodo olohun jodo dupe lo re lugba morin aburo fo ire sire gugan ni po sore ko se yigba ko sore un ni o se yigba re ni tori oni o sore un e se we boya o na yo gbiyanju lo ya ara te na ko na ko ke se un ki fe se ni ke se la ya ara re amo olumorin ya ke la anfani re odo re lo lo ma anfani ohun si ko lohun ba de ti mu sodo re se sori oko moju ko lebe ko dupe lo re mo wori ke dupe mo wori olohun ti mo o ri o un o se lukoko ni olohun esan ko ni gbangba ki ti un wo gan ibere e te olo lajire ko abo mo wo olohun ise eyo e ise oniyan debi ki e se bi e ba se se ona agba yi ohun ko lo olohun gba yi o te olohun ki da saye mu gba kokan e mu yin anu only ana nu se mo ri olukaluku ri asodo ri a ka yojo relate mara ka jo da isira ka jo eranara ri a lo ran lo ri a lodo mi ran lo ro temi lodo re ran lo te lodo mi ran lo de pe solo olumorin o la se ka mo ti tori wo olohun mo ire sodo ri a ka wo omo ka wo dugbe ba ti oniyan odugbe ba nice si mi kimi se ore ko eye ko ore ke ri ba olohun ke mu a ke mo ore ni ke mu sa sa ke ta ka kari alajire ko ni nja se a de moju ko le be lagbaja dupe tama edu dupe lakase gbe dupe oni bae dupe ore ana e dupe ore ijeta ye yi ninu o ti se ore moju ko ni be wo gan ko mo wo bo se sore ni ore te na e to de olumorin na ya ko olohun e mo ore te na sodo re kidi e gbagbe ati se ko kidi reti ke mu si regun kidi te bati odo lagbaja yi ni mo sore fun nijo kini ana odo eni ko lo a le ranti ore ti mo se fun emi ni ese o se fomo olumorin na ke e ranti ese yande se won na ko ni kije won na ke e ranti amo esun a tebati ka se sodun kuku kan ki di kuku kuku lodo re a e wa afi ko lagbaja ke afi mo gbesan ore ni lore afi mo gbesan ore ni lodo re e le to ni rara e le to ni ato mo olohun eledumare yi oru eni ke si sori ko wa eyi oru eni ke si se enu re a ba si ye lese to olohun ti boju wo le latorun kide si ori ko wa I need ojo e roju sori ato atika ato lori olohun e roju le lori ategun duo olohun de we tori lagbaja se bayi won e fe ategun si o na de ana se mo gbedo dake ore lodo re a abi ka dekun ati ise eja tubo teramo ore lori wo eto ija gbiyanju ati sore ka ba lafani ati enibe ko re to si lati se fomo olumorin ka ma farara o ka ma fa o seyin ija se lajire ko ke ye kide ye wo na kide ni gbagbe wo na wo lagbaja e lo se o bayi lo gba bayi won yo gbagbe re lai lai olumorin yan bayi kan yo gbagbe re lai lai aba olumorin ti se olumorin bayi lati bo dun ke wa omo re ni jere re bayi tori o debo mari lugba mari ba ha omo libo ni omo libi bayi ni mi lidile lagbaja be ni mi gbodo ma help baba e o je be ni gba to wa laye baba e lo se bayi baba e lo se bayi iya e lo se bayi fun mi nigba yen iya e lo se bayi fun mi nigba yen
o lan si wo ire oba se lugba mo ni oyo ma so gogan le je ki so mo re ni ejo ni egbe ti gbadun re a de mo be yan mo re aide o la se mo gbedo se o ire ni sise to re so gba bere lo ile dubare ki emuko wa kokan si tategun inu kan gan lasan afade ni oba mo ye olomorin san lori ategun ba n ge si misimu o bere loyan ke ba sise hospital ko je wisi ohun olomorin san lo gba mo ni ke si ri ategun ategun ke yo gbero ke si yo ri misimu abu yo ni ko ka ma mu dupe lo iledumare ni amo ya gan na ka mo we yi olodun ba se lo ire sagakaria ka se ka mo de eyin o ka mo titu ye gbere lo ni asori fun pe bawo le bawo ni to fi dupe ki lo sele to dupe ana ki lo sele to dupe ijeta emeni eso ni olodun sori ko ke yo ti ku lo marin bari o ni be ni jare gana yourself o kabo ni be ni o sala lo se odus olakule kabo suri eto ikitikete ni be mo ri ni be ni arawo bako olalekan kabo ni be ni oluwa seun kabo suri eto e mo so oluwole omotunde jp ba mi dada mo ri o ni be ni kabo suri eto ikitikete ni be e mo wi lo le kan ni mo ni olodun ba mo ire sodo re ke se o ma si regun re ma de duro dogbo ni osun ire ko ba e dupe lore abi ke ba e san ku o oni kukuru lo isore olugba mo ni oni gigun lo lohun e wo ke san ku o ule aye e pin sibi kan olodun de da ore ni e da duro sodo owo nkan logba mo ni ko ba wo se olumori de ise olumori olodun de gbolumori dide kide ise ki du ise ju bu wo gan se leru lo eya aya o lerun we e bo lebon onikan ki ri a ki ro ire gba lodo re logba ni eya ro ire o gba ni bo mo ni e de so ba tori olodun musa kakare wo ko se ni amo ko ba mo se olodun ya sise ya logba mo ni o amo owo na ti mo wo na de ibere lo olodun o ko de ire ti ko olodun ke ti da olodun lori oro kan abe sha anu na ibere ni anu ni amo so wo gan se inu oniyan so wo dan se inu omo la keji re so se inu omo la keji re abe je o ni se doro ebe ba ira ka dibo yan ba ebe la se be ba kan se inu ria ji o olodun ile dubare wa pelu ria idabo e ma ja gbagbe wi ba ti re ke ri ko olodun ba mo ire omo la keji ri asakakare ai dabo ja se e ma ja ronu lo titi ore ni won lo eto o amo e se ko mo kan se ko kan po tori wo ore ni won ni ko wi tori ore ni won ni wo e se ko kan po ni esun o gbedo mo so ire tori wo na ire ti ore lodo omo olumorin bo ti ire ti ore lodo omo olumorin ni mo we olodun na ire ti ke wo na se abi bo ba o kan wited di o ke wo gan lara ko ti wi oyanju la olukaluku gba olodun ledumare ni de oyanju ri alade eni ki dabo ni olodun ba mu ire si lakaka ija se ka mo eyin ka mo we tori lagbaja o se kini tamedu se kini ore o se loni omo bo mo re te jugbadun re lola ore wo gan se loni un gan na omo boya wo ohun ti kana lo ti ejere re ebo olodun de mere ohun si ese ko gbeji ni ko yo ya won ni ni ko na e yo ya won afididan ke se ko o de gbe o re te o kan e ni be na wo wo gan ti kana o le ko o ti ni jo kini ana e wo eto o re lori wo eto gba ni o bule aye si rire ni dabo mo ja gbagbe o re se pataki agbedo mo agbodo mo ranti o re lakakaria ko lohun iledumare olorun alagbara ria ke dabo ke dabo ke tubo ke jo ke fun alanfani ati pe ka ke emi isore olohun iledumare ke gbe sakakaria ore ohun lore wo eto ohun dabo e ma ja gbagbe ati isore lori eto yi ekitikete le yi ba ti se nijo mejo mejo le yi lori ukanni ria joksibi fm radio hosting texas la mu kale si ekitikete ni dabo eyo ke si mi lori eto mi o ka jo usira ka jo ye o oni olohun ba mu ire si lodo mi ke se se ba ni abe se ba orile won lo ito ni ba mi da si 346-400-9821 ojo ibo na lo so me da olohun emi na gba spray e o la mu ko ode yo ke si mi loju opo keji 281-406-8830 ya ka lanfani ati lori ayelujara re anibe elo adna sori afefe nibe ni na ki eji 281-406-8830 beji yo kesimi lori eto ohun me da yin lohun
gbila ejo beto won lo ne were de were isere madogbe lo ni kalukuri akindara ko ma dai lo lori eto oni were de were jem sari lo se ka opolowo oja mi nibe ni ka sari polowo oja ri a lo seju kan mi bo gbogbo eyan la pe sibi ayeye ajodun odun meta la month of mercy pentecostal cns church agbo jesu houston texas ewa ba wa jo ewa ba wa yo bi awon alakale ayeye ajodun se lori wednesday may 15 lago meje asale ati friday may 17 lago mewa asale ni isoji aragba yamuyamu wa fun igbala pe iwosan ati ekunrere ibukun lodo jesu akirisori won ti mu igbagbo re lowo bo ba tin bo ninu isoji yi thursday may 16 ni asale ori yin bere lati ago meje asale opolopo awon akonre emi ni yo wa ni kale lati fi orin fa owo olorun sile ninu ijowa month of mercy pentecostal cns church agbo jesu ti o wa ni 12771 Bechnut street suite 400b houston texas 77072 lo ti ma waye pelu akori on Unstoppable God. Olorun ti a ko le daduro. Iwe Isaiah ori 15:5 ese kejilelogun. Sunday May 19 ni asekagba ajodun pelu isin dupe lago mejila osan. Yo waye ni Belagio Ballroom 14617 Bechnut Street, Houston, Texas 77083. Lada awon ti Oluwa yo lo ninu ajodun odun metala ni won yi. Reverend Dr. Abiodun Akintola lati Prince of Covenant CNS Church, New Jersey. Reverend Akitimeyin ni Femi JP lati Maryland. Supreme Apostle Prophet Ebenezer Fashade Anniversary Chairman. Mother Ministry Margaret Ogutayo Anniversary Chairperson. Apostle Shola Adeba your anniversary secretary, senior apostolic mother prophetess Abimbola Fashade, elder and pastor in charge, senior splendid apostle Francis Okiria, chairman USA and Canada CNS Agbo Jesu conference, ati amuranse Olorun mi loluwa yo ma lo fun wa e wa ki ajo yo ayo ajodun odun yi Jesu loluwa. Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal, cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scroll site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date, September 17th to 24th, 2019. Amount, $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount, $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yenijane@yahoo.com. Join us on this life-changing tour. Bele oju re ri eyo fo ege oliva rati gbege record ijade a gbe record ijade lo gbe ni na bo siran ora yan ra kan kan mu lo gba lo gbe ni re ni ọ̀nà kan ìwé ọgbà ọ̀nà akọ́kùn ń gbọ́ nípa rẹ̀ ọ̀nà ti jẹ ọ̀pẹ́ pẹ́rẹpẹ̀tẹ́pẹ́. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi sọ lẹ́rẹ̀ kan ni ọni orí bá tọ́ sí lọ́dọ̀ ìdàbọ̀ ìmọ̀ gbàgbé ìṣe kò ní o ìmọ̀ró tèyìn ìmọ̀ró tún ọ nìkan ṣe sí iṣẹ́ oríire nítorí oríire lórí wọ ìtọ̀. ìdàbọ̀ ọni orí bá ti tọ́ sí ìjà ṣeko kó orí bá ti lọ́dọ̀ rẹ̀ ìṣeko ni wọ́n mọ ni ọ̀hún ìmọ̀ owó bọ́yá ọni ọ̀hún ìmọ̀ ire àbí ìmọ̀ ire abọ́ ti ṣe kàn gólùgbà kan kí dúpẹ́. ọ̀gá búra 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 ọ̀g
Bale, ya omokunrin gbianju. Oro ko omokunrin si jo omokunrin o se ni be. Obunrin si loro okunrin lo gba morin e si kire mi. Olorun mu atira, o de mu atira pe. Agaga omo olumorin ko Olorun ba mu te ko. Egbele mo eta yin. Olo igbo kan iwe ni ope lope oya re ope lope aburo ope lope oya won na si we oniyan laso oniyan e so ni yo da lole aye re ko da lo lo ni lo wonu kan gboroso oniyan lo lohun eran si o ke mu sangeli re oni olohun ba de ran si o ke mu sangeli re wo na ma se bo ni wo to tan ni te ko yo doro ara re pa oni olohun ba mo ire si lodo ke se won ai wi lere kan re ni ja tubo terun mo eye yugbe ba se terun e mo re be ni igidire ni ikitikete ni lori eto re ani be Jemi me ki me mu eki iyan omo egbe mi Ijeru Descendants Association tulu Texas ni bi asopade ni jo Sunday ese o eni re mu re yoda bojo mu jo odun me yo si ni be eni dome tori mama we kete yan ke le be ni eni jam jinya e jukile nu so be Eje motun e mu waran eje. Odo me o ma te ranse ama e ni dabo le kemi e le be ni pelu lasipo kemi ti gbe rewe le be. Ha ni kan ile lasipo yo e America be ni. Won ba no eke ni Nigeria yo mun sakoso ni America yo mo je meto ke je ni ni be se lagbo lodo ni be la ni ni be yo baba lawo ile America o je ni ile America ni be esun oyo mun sakosi a uru ni be yi ogiri ni be bẹ́ẹ̀ni yéṣun ọyọ́ ọmọ ṣàkọsí àníbẹ̀ yìí ó àbáṣà ọ̀rẹ́ mi kan yéṣun burú nínú gbígbódò ìyẹn lọ sí amẹ́ríkà kan bá ti jọ ìgbé ọlé náà ni. àti gbé ọdún pléènì èlé àti gbé ọlé lẹ́rọ náà ni ní wàhálà ibẹ̀. ọ ṣàlàyé wọn bá ń ṣe gíyan gbẹ̀nà ìwé ìyẹn lọ fẹ́ẹ́ fi léegun ẹ̀yìn ló mọ̀ ṣe ni pẹ̀lú ẹja mọ̀wé ìyẹn inú odó nìkan ní ṣe pàtàkì jù lọ́dọ̀ rẹ̀. ìyẹn inú odó yọ̀ mú wé ti mọ̀ṣẹ́ni àlọ́jẹ́ lè ní àlọ́jẹ́ òun nípọ̀jù líbẹ̀ yìí o. àmọ́ ọ̀nẹ́ àjèjẹ̀ èyí mi dáadáa ọ̀nẹ́ àjèjẹ̀ kọ́ lọ́hùn wò òun ni kẹ́gbà kẹtìrì alálejò ní mẹ́tìn ìtàná ní ti jèrò Descendant Association ti Texas níbí yìí Yemi Ayẹyẹ Princess Yemisi Alufa Wellington kẹgbà alálejò ó ti ròyìn ọtúmọ̀jẹ kún ẹ̀ pa ní mẹ́tì ọ̀hún ò ní ṣe dùn mẹ́kì mí sí lébẹ̀. èrú rẹ bà mí lóòótọ́ n bá tẹ̀ níbẹ̀ kí náà gan ní àfíjí àmọ́ èyí ó ṣe ọba ni. Ọba rẹ ló ṣe ni odò ọba kún òde tàná ni òṣè ọba ẹ ṣe mọ́jẹ odò ọba èdè ṣe wẹ̀ kọjá. ẹ̀rọ mi ní òye ẹgbẹ́ mi kìtìkìtì ni mo tọrọ àforíjì lọ́rin èmi náà ti má foríjì ọ̀hún mo ti mú ránṣẹ́ mo ti má pọ́lọ́jì mi ránṣẹ́ online lana mo jù sórí fórum níbẹ̀ ni mi kọ́ ní kálukú rẹ̀ ọmọ bínú mẹ́yọ̀ jù síbẹ̀. bẹ́ẹ̀ni kíni méyì náà kíni túmọ̀ kí Èkìtì Association tìlú Houston
ke president ria honorable Shola Ajayi ki se president ria ka be ni oh yes yeah, president ria ni ti jero bada ba mi dada ni eda ogundele ode mu gba keji ayeye o tun mu ti eye mi dada eye mi bu mi ojo o gbe ojo oguleye o mu ti leyin o de mu eyan kero eyan ke da ke katia eyan kan to lokorin lobunrin kete ni mo ro gba yi aka nibe ba lo Olorun de seun wa na le Ekiti association to lose tin nibe Olorun de mu kete ya o mo ro gba yi aba mi dada honorable Shola Ajayi o mu yi ka Where na ni eh I we na bai lo to pe bai to bejo merun bai na bai abame ohun edoloye kaka lulure edoloye kanka lulure nigbemo ba mi gbe soke o te ka te ka o na bai na nigbe bai de ijo mejo ohun abi eko ijo ijo melo ni gan kemi we ijo merun oni abi ijo mefa oni ni eh o na ti edo ni emu the high chief ni lulure high chief to gbe mo eh latu le se joksi BFM radio ni be atukan ati ori eto yi ikitikete mi na ki abami dada president Ekiti association to do hosting honorable Shola Ajayi oye ohun ebo de alafia ni de eje oye ohun ileke oye epe lorun re pe abi asiye ki abala en laba loye lasiye ki abai the first class chieftaincy title ni abi omo ke ba je dede o ye ke lasiko gbadun ede ni bo ti ole asiko gbadun ohun na o ye lasiko ke bote e bote a kan recognize we omo dada lo mo e ese ba si yo se olukaluku na na e recognize ninu re lo lokan ojo kan ase edumaria na e se aye de bere bẹ́ẹ̀ni adúpẹ́ lọ́lọ́ ìlédùmarè president ìrìnàlẹ̀ ní ti Ekiti houston ní ti Ekiti association ti houston honorable Shola Ajayi ó dé bá mi mú gbákejì kí tó kí dáńtọ́ dáadáa ó tún mú ti lẹ́gbẹ̀ẹ́ èyí mi dáadáa èyí mi àti mi kẹ́mi falanu fagbohun àti olóyè rẹpẹtẹ àti àbámi dáadáa náà lọ́lọ́ mú rọgbà yá bá òǹkà èèyàn ní jẹ́ Ekiti association to be hosting. Mọ̀ mí náà mọ̀ tún mú kí ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá ní ti Houston níbi yìí mọ̀ kí dáadáa máa kó àtúkò gbádùn àtúkò àsìkò yìí. Bẹ̀rẹ̀ látòrí president rí a níbẹ̀ Dr. Jaye Ọlá chief Dr. Jaye Ọlá mọ̀ kí yìí níbẹ̀ ni àti vice president rí a ìyẹn àgbà akin lọ́lọ́kan òjọ̀ kan nínú ẹgbẹ́ ọ̀hún ẹgbẹ́ ọmọ Yorùbá àti Houston mọ̀ kí yìí o mọ̀ kí yìí lọ́lọ́kan òjọ̀ kan ní kẹtìrìà náà la jíǹde ọ̀ra kí ẹ jẹ́ láṣẹ ìlédùmarè kẹtìrìà náà lọ́lọ́ ìlédùmarè dẹ́ kí ẹ mú àká ẹ gbádùn rárá láṣẹ ìlédùmarè inú àlàáfíà. Bẹ́ẹ̀ni kárí. Mario Olivera Ghana you save God bless your work. Adúgbẹ́ ìṣeré ìkábọ̀ sórí ètò ọ̀hún Thomas Omotola Olúlẹ́yẹ Mario ìṣeré ìkábọ̀ kì í darapọ̀ máa níbẹ̀ ni Yemi dáadáa Ìdòwú Victoria Babalọla ìkábọ̀ sórí ètò ọ̀hún Abame Alagba Kunle Sembanjo ìkábọ̀ sórí ètò Èkìtìkìtì kan ní Jokes BFM léyìí. Mario níbẹ̀ ni Sunny Kokuma olórúkọ rẹ náà ní kọrin ni Ológun Sunny òní Ológun Sunny. Bẹ́ẹ̀ ni ètò ọ̀hún kàjọmú ewé síra kàjọmú ẹgbádùn ọ̀ra kàjọmú ẹ̀kàn kàjọrọ ẹ̀mọ́ra ara rẹ̀ létí kàmú ẹ̀rín rẹ̀ létí lọ́pọ̀lọpọ̀ ẹ̀yà ọmọ Èkìtì
ka e lo dale ka mule ka mo ero ke ero kokokoko leti ya ka mama gbagbe ule o bene ka mama gbagbe ule o ule o la bo isimi oko e si gba ajo si yodun to ka da bu ule opolopo re lora re abai ka lo dale bai oni wuwo gbelu opo re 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 ama ko bai lulu abare isulu abare lo ya bai ki sori lede te ne sori ebere ogbelu lore on la siwe ba si re ke ri bai si bajo ba si yo dabu le lai lai kedere ala ajo esan o ajo won esan a ma gbedo gbagbe orirun re a e ba te ani o se pataki dabo oni olohun ba mo ire re sodo re omo seku dabo ibe lati ku be lati bere lori eto yi oni olohun ba mo ire re sodo re seku ori lori wo eto bene oni olohun ba mo ire re sodo re seku ma boju eyin tori ore te na odo omo olumorin ni ya ule aye ejunu kan dagbe ede si bo se yo se ko wa iso ire ko ra re abami abami wewe kan e ko mo ni ra re ko wo loniyan oniyan laso oniyan nibi kete abaye alaye oniyan lo lohun eran si a oniyan lo lohun de ilu nwa bẹẹni ore ole lori wẹtọ ọkarijare ologun sanni bọ si wi naa ni mi gbero nibẹ ni bọ si wi wẹlẹ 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 ologun sima ba ni mo se gbero rẹ lọni jẹmi to gbọna ibomiran ni ti mi ju gbero lara e ọmọde ahe kan lọwi lo kan pe ni hip hop holy faces jẹmi yasodo ni ni wẹrẹ njogi ka tu gbero yan mo ni emi gan na ekiti na bi emi kan bi ba mi oyo mo gbo ewe odo te doro hip hop laye aya e alale titi egbe alo to emi na e mo osi mi e muju e mate a ekiti ni mere tule tule tebi tebi to tabata bate ye te ye ekiti ni mere emi na dey proud of ekiti awo ni de jerun mi woto ko abi ko je sapa ko mo ko mogidi e mu ko mule gbogbo niyan ni budi o ya ni o ma ye se ba yo mo won pe ni budi bẹẹni ekiti na bi yemi kan bi abami naa mẹsọ ma atọrin a bi se ọle sori eto mo ri nibẹ ni sere abami yemi daadaa jimmy badmus kaabo sori eto ọhún ba batunde kọlawole mo ri ọnibẹ ni kaabo sori eto mi o ekiti ketele isleman maman oyo mo gbọ ekiti amọ ekiti naa ni ẹdi ijere gbigbọ bi yoruba gbigbọ sọ yoruba naa ni. Bẹ́ẹ̀ni Obi Winners Kevin, you welcome to my program. This is Kitikete on Jokesibi
FM radio. Ekiti kete le yi nka bo sori eto awon mo ni Olorun ba mo ire sodo re ke se mo eyin o tori wo na ire ti o ire lodo mo olumorin Olorun de mo ire te e mu da o laji o ko ba ti ma mu omo olumorin ko ba ti ma mu ire re ko Olorun mu sodo te ko ba ti ma mu da laji o ori te na Olorun e mu da wo na laji o wo Olorun ba mo ire sodo re se mo oju eyin abi ko we tori omo olumorin se gba osawoko esu ke je ba so ire te ko omo kan ko le be oni kukuru lo sori won ni gigun lesan ko oni gigun lo sori won ni kukuru lesan ko oni esan ko gan oyo mo isowo gan lesan ko ke so mo re ni baba le ti so ko mo re na won na san ko abi ko wi mo ti wi eledumare oba alagbara ke jo ke mo pada le yin ri a baba ni ti wi ni be ni be ni yesu mi gba mi oye be ni ko lohun eledumare ri a ke gba baba wande fe mi oni pede nka bo sori eto ikitikete mi dada Bale ke me dara me ki me mu e lo were eni dabo ni ko loro mo ti lo amese o mama yo dasi bene ko Olorun Eledumare ke mo pada le yin ria ba ti lo ina ko Olorun Eledumare ke mo pada le rin ria kede tun mu apada nijo mejo lase Eledumare Olorun e mu alo o de tu e mo pada nijo mejo lase Olorun lori eto yi kan na ni ikitikete luka ni Joksibi FM radio bale baye ti rire ni bo ba koko bere re na erin adupe Olorun Eledumare Olorun ke n darapo mo lori ayelujara adupe Olorun ke dera metiko lori Joksibi FM radio na lori radio re adupe lo loko jokan ketiria na be ti darapo mo abe live dupe isere inu re adun rare aya oniyan laso re o baba wa nde femi onipede oniyan laso re a beni eyemi dada do Victoria Babalola ijo la se Eledumare lagbara Olorun ijo won ade ijo pepepepe un ayo un dunu un orire lo Olorun e mo eta lo re ni gbogbo gba oro ijo lo ro re alase Olorun bale kediri ana lo Olorun emiresu seria lo loko ojo kan ati an ki lule ati aka ilajo kediri ana lo Olorun ke emiresu seria kabo ba mi dada Olusola Ajayi kabo sori eto ohun iseje ole sori eto mi oni bo mi sese ona ti bojeje o bo se yo le ni mi ri oba mi dada ikabo sori eto hun mero ni kesi mi latere kan ma ma dupe tin ka ile be ni ibe yin ani ayo atalafia ni ko le be ki de mi ni doke maye ki en dera mo saye rin lo lokan ojo kan ijero na bi emi ni temi gbeyin lado na bi oni ni ijero aye na bi mi ni temi ni bon te majoro kan mo si ijero jẹmi dẹra ẹ lọ wẹrẹ báyìí ó tó ká ẹ lọ iyo ọmọ lòrò nílòrò ó tó ká ẹ lọ iyo ọmọ lòrò nílòrò bẹ́ẹ̀ ni ojú ti ròdò ọmọ ẹyẹ ti ké nínú ìlé ẹni dàbọ̀ ni kò lóró mọ́ ti lọ àmọ́ àrọ̀gbọ́n dasi ọ ti di dandan alẹ́lẹ́ o ìhó
aradun ebon a ijo mejo ni adeto ebon a oko ibumi pelo oko igbo ko se ke oko igbo je mi kin yan niyan mi daada kiti eyan ki lori ate kan lori ayelujara pelu mi ati eyan kan lori radio kan dera meji ba mi ko ara ye dara po ma ama iban ti dera meji ko were were ni na lase ledumare be se lo fe lo ise na ba lo lohun ledumare e lo fe rin lolokan ojo kan bele keteria airu gbe sonu lare isuru bi omo o en lagbara eledumare keteria lo lohun egun kete won aibere lore ke mujin kiria ba te fe ba lo lohun iseko a gbogbo imo ta lori re lohun e ba danu ba te la ke ba sonu ke sonu lai lai kete imo ta e se lori re a ba de yin lo na ai lo ai pada lagbara eledumare ka dera e lo were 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 Mario Oliver ni ba mi dada bi odun ko lawo le ikabo ade soji obayemi ikabo sori eto ikitikete feye foluwa ayinola ikabo sori eto ohun andy ikogo appreciate you welcome on this program about to leave it's time for me to take another program to take over on this station beni je mi edera e lo were were isere oniyanmi isere kitin kin darapo ma no me dun ora mi ya ketira na la to ejo rira ni jo mejo lase eledumare imi e wa yin ti ide wa mi na ti ninu o ninu nu alaafia idunu ase ori ase ege o ni me ba yin lagbara olohun dem dara e lo were were me lo lo ja ki lo kide nubu me lo lo koko ki lo ki dale odo ki ba lo loni me pada ni jo mejo lase eledumare ni emi ni me ya yin ni ma de e ba nu e o ninu oro nu alaafia ni me ba yin ona jero ni ma se lo ba were were ni lase eledumare ni dada ni me ya mi de e ba odo olodun ni ma mora ti si be ni kin na mora ti si o oruko temi omo bolaji omo akola wole ni emi lo mele ore si fun lasake fun bo ke opagbosuwa e bo muso rokun koju se ma gbo sanra dunadunadunadunadu omo olodi jero abe ni memu ni omo okini kan dasi omo okini kan dani kan si baba kile nikan le se omo ara oyibo ke da logun ejori e o lo eje e o lo ba ni olohun eledumare de ba se loloko ojo kan ayede ibere bo olohun re aya tori iya lo eyan oniyan iri kan mo yan olohun logo olohun de to ejan eyan oniyan kan tun mu akan tun mu ibo olohun na olohun re melo me pade rin nijo mejo lase olohun eledumare gbetria na lade jo pade ni onu oro nu alaafia o la mo pade ora lase olohun ire o ire ni gbangba Kerubu and Seraphim Movement Church, Ayoniyo, Jesimani Ministries, Sabo Okoba Kingsland District. Lonto wa pe kawasta di olorun ba ti ki toju tini nitori ti olorun feran araye to bege o fi omi bi re kan soso fu wa pe ni keni to ba gbagbo ki yo sege sugbon ko le niya ni pekun olorun mu si ori mo lade nbe sibe ko dawo se duro testimony ministry lo so pe ogun dile agbara jesu ka amugo oko amugo aya amugo ise promise and faith agbara jesu ka oloyin ojo pipe eni to nwoju oluwa fomo agbara jesu ka aisan ni won fi tewo gunle ka ma se bi orin keje liri chai o ti pe ti wo ti won wa igbedu ki wa ti hanu mo kan re sare wa ngbo mi jere ju re ma bo wa tari gbadua ko se bebe to problems o ya tete wa bolorun pade ninu ijo to ra anu gba Kerubu and Seraphim Movement Church ayo ni o Getsemani Ministries Sabo Okoba Kingsland District bayi ni awon eto isin wa se lo lojo Sunday 10 a.m. to 11 a.m. ni Sunday school wa ye Thanksgiving service si ma bere laago mo kan la owuro 11 a.m.
Boulevard de Wesley. Shiloh service ma wa ye. Ago meji asale, ago mesan ale, 7 p.m. to 9 p.m. Covenant prayer meeting ma wa ye kojo Thursday. Ago meji asale, ago mesan ale, 7 p.m. to 9 p.m. DJ service iyan isoru to gun ti man se ti de tin ja. Lo ma wa ye lojo Friday. Akoko ninu osu. First Friday of the month. Ago me wa le, ago kan oru, 10 p.m. to 1 a.m. To ba wa da ago me fa idaji, 6 a.m. lojo Saturday. Good morning Jesus prayer meeting. Iyan ma ba de Sunday akoko ninu osu. First Sunday of the month. Protection service man gbera so lago meji la osan 12 noon. Pari e Sunday keta ninu osu. Third Sunday of every month. Ohun ni prophetic declaration man wa ye ta pe ni 7 powers of creation. Bere lati ago meji la osan 12 noon. Uya ki lo tun duro de. Iwo na ma bo. Ba fi ra re sabi abo olugbala. Ko darapo mo ogoro eniyan. Tun ja anfani Oluwa nipase Christ Jesu. Omo Alade Alafia ninu ijo Kerubu and Seraphim Movement Church. Ayo ni o Gethsemane Ministry. Sabu Okoba Kingsland District. Tolorun pe kale si 3505 South Dury Ashford Grand Plaza Suite 245 Stroke 250 Houston Texas 77082 Awon numbers won ile le ke si fun ebi adua tabi counseling Pese Apostle Prophet Victor Rotimi Akinsowuto ti won je church leader ati pastor in charge 832-881-6424 Special Mother in Israel Prophetess M Akinsowuto 832-258-0152 Etu le pe most senior apostle prophet Sunday Adams 301-383-5684 Nini Jokeribu and Zravu Movement Church Gethsemane Ministries Loruko Jesu Ayon Tiwa Alaru gba mi o iye Jesu mi gba mi o iye Alaru ogo ma gbada leyin mi Alaru oba ogo ma gbada leyin mi o Oneyan kan ba ti royi ame irare Pere so se mi lodumare